Ẹ̀kéde ayọ̀ náà sí gbogbo ayé, ọmọ Ọlọ́run ṣẹ́gun ikú. Ẹ̀kéde ayọ̀ náà sí gbogbo ayé pé ọmọ Ọlọ́run ti ṣẹ́gun ikú, ó ti ṣẹ́gun wàhálà, ó ti ṣẹ́gun ìdààmú, ó ti ṣẹ́gun òṣì, ìbànújẹ́, àṣetì, àìríná, àìrílò, àìríjẹ, àìrímu, àìríṣe, àìtẹ́gbẹ́, àìsàn, ikú àìtọ́jọ́, ìdààmú, àìrọ́mọbí. Bẹ́ẹ̀ ni o, àìláṣeyọrí ni Ọlọ́run wa ti ṣẹ́gun. Kábíyèsí arúgbó ọjọ́, olùṣẹ́gun àgbà, arúgbó ọjọ́, agbógbó tó kọjá ògbó, àgbààgbà tó kọjá àgbàlagbà, ọ̀rọ̀mọ níṣẹ́ fàyà tí aláàfin àjọbọ, onítìí àánú, oníbùgbé ògo, onìkàngbéra rẹ̀ níjà sọmọdà jẹ́, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, ọba tí ń lọ rẹrẹ níwájú bí ogun, ọba tí ń bọ̀ lẹ́yìn rẹrẹ bí ogun, ọba tí ń bẹ láàrin ogun tí gbé ogun mì láàyè, olùjagun àjàṣẹ́gun, ọba tí ń gbé ogun mì láì jagun, ọba tí ń jẹ́ mi ní paríparí ọlá porogodo ògo ẹ̀rù jẹjẹ báramu báramu, onígẹ́gẹ́ ti gẹ́gẹ́ onígẹ́gẹ́ oúnjẹ olóòní àtàná oníjẹta ń jẹ́ ní àlàpàjá yarí rẹ̀ jùlọ lọ, alamọ lójú inú ọ̀pàyẹ̀páyọ̀ ọlọ́tẹ̀ adára tá a pẹ́ tán, olùmọ̀ àgbà tó tayọ ọlọ́gbọ́n ayé, òkúndẹ̀ẹ̀dẹ̀ tẹ́rù ọba lánàá, ọba lónìí, ọba lọ́jọ́ gbogbo, ọba tó ba lórí gbogbo lọ́balọ́ba, ọba tí ń pàṣẹ fọ́ba ayé tí ọba ayé tó forí balẹ̀ fún, ọba tí ń sọ fìlà dádé, ọba tí ń sọ adé di fìlà, ọba tí ń sọ ọba dẹranko tí ń jẹlé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ìyanu, ọba tó sáláì ní dẹni níní, ọba tí ń sọ ní òkè dẹni ilẹ̀, ọba tí ń sẹ́ni ilẹ̀ dẹni òkè, ajídára tẹnikẹ́ni ò lè bí lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni ìwọ ní jẹ́ kábíyèsí ẹnikẹ́ni ò lè bí ọ lẹ́jọ́, àlẹ́kẹ́ni ò lè dá ẹlẹ́kùn. Ọba tí ń jẹ́ èmi ni ọlọ́wọ́ gbọgbọrọ tí fi ń gbani lọ́jọ́ ìpọ́njú, ọlọ́wọ́ gbọgbọrọ tí fi ń gbani lọ́wọ́ ọ̀fọ̀, ọlọ́wọ́ gbọgbọrọ tí fi ń gbọmọ tiẹ̀ lọ́wọ́ ìdààmú òṣì àti ìṣẹ́, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọmọ tiẹ̀ lọ́wọ́ ogun. Ọba tí ń gbé ní ìga lójú ajánibọ́, ọba tí ń wọlé lásọ lójú abọ́nisí o, ọba tí ń fúnni lóúnjẹ lójú afẹ́fẹ́ pani, ọba tí ń túni ṣe lójú abanijẹ́, olùrànlọ́wọ́ aláìléèyàn, gbanigbani lọ́jọ́ ogunlé. Mo ṣe kábíyèsí fọ́ba mímọ́, Èdùmàrè ni mo yìn lógo, ọba tí ń jẹ́ mi ni, ọba ajíkẹlùkọ́pọ̀ òpàkánwò kányè, onígẹ́gẹ́ ti gẹ́gẹ́ onígẹ̀gẹ́ngẹ̀, olóòní àtàná oníjẹta ìjẹrin àlàpàjá yarí náà jùlọ lọ, alamọ lójú inú olórí àwọn tọ̀run, ọba ìmọ́lẹ̀ ńlá gbúfúngbò mímọ́ ni ọ́, ọba tí ń gbé bí mímọ́ jẹ mímọ́ ṣe mímọ́ wọ mímọ́ tó fi mímọ́ ṣaṣọ bóra, ọba tí ọ̀rọ̀ rẹ̀ mọ́ ọ̀rọ̀ tí ń gbé nínú èèyàn tí ń jáde nínú èèyàn tó jẹ́ èèyàn lọ, igi àràbà tó wù sọ́run tó sùn fara ayé jẹ. Mo kí yín sórí ètò yìí, mo ní ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ òní o, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Kristẹni Ìgbàanì. Mo kó nílé, mo kálejò, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí màmá, mo kí bàbá, mo kí gbogbo ilé pátápátá. Mo ní ilé yín ò ní kan o, bẹ́ẹ̀ ni ẹkú ò ní jẹ́ tiyín, ọ̀fọ̀ ìdààmú ò ní jẹ́ ti tèmi àti yín, ojú tẹ̀sí fi ń rí mi, ojú náà ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ní gbogbo ìgbà, etí náà ò ní di, ilé ò ní lẹ́yìn, ọ̀nà ò ní nà yín, bẹ́ẹ̀ ni bí wàhálà ìdààmú kò ní jẹ́ ti gbogbo wa. The power of the living God will always be with you, with God, with you, will guide you, will protect you. Even those who are going to work at night, I pray that God, Lord, will go with you. Even as you are going out tonight, the Lord go with you. Those who have been working since morning, yes, as you are coming back home today, the presence of God will go with you. You will get back home safely, peacefully, joyfully, gladly, with testimony full of rejoicing in the mighty name of Jesus. Hear me today. I welcome you to this program, Ancient Christian, Kristẹni Ìgbàanì, Kristẹni Ìgbàanì. Bẹ́ẹ̀ ni Kristẹni Ìgbàanì náà ní ètò lètò Kristẹni Ìgbàanì. Bẹ́ẹ̀ ni lónìí ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá lónìí ó dá lórí bàbá mi kan. Gbogbo yín lẹ máa mọ̀ bàbá mi ọ̀hún. Ìránṣẹ́ Ọlọ́run òtítọ́ ni wọ́n, olùṣẹ́ tí ń ṣiṣẹ́ bàbá rẹ̀ tinútinú. Olú iṣẹ́ ni wọ́n, tí a bá pẹ́ tàbí sọ pé olú iṣẹ́, tí a ti máa túmọ̀ olú iṣẹ́ olẹni tí kì í sú tí kì í rẹ̀, ẹni tí ń ṣiṣẹ́ takuntakun, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n, bàbá ni wọ́n jẹ́ fún mi, bàbá ni wọ́n jẹ́ fún gbogbo púpọ̀ àwọn tí ń gbọ́ wa lónìí, àwọn náà ni ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá lónìí. Tó ṣùgbọ́n kí n tó lọ sókè lọ́hùn,
mo fẹ́ kí gbogbo yín o ẹ̀yin màmá wa ní Áfíríkà lọ́hùn ní Nàìjíríà, any part of the African continent where you have celebrated the Mother's Day in arrears, I greet you. Mo kí yín pé happy Mother's Day. Gbogbo ẹ̀yin tí a ṣe Mother's Day bẹ́ẹ̀ ni ẹ rí pé lórí gbogbo orí afẹ́fẹ́ láti àná Mother's Day ní olúkálùkù ń gbé mọ́ mi tiẹ̀ sórí òkè mẹ́ èmi náà gbé mọ́ mi tèmi náà sókè ẹ bá mi gbé mọ́ mi sókè bẹ́ẹ̀ ni mọ́ mi tèmi náà èmi náà gbé wọn sókè mo kí gbogbo ẹ̀yin abiyamọ nílé pé ẹ ò ní fojú sunkún ọmọ ẹ ní sàṣetì ẹ ò ní sàṣedànù ẹ̀yin tẹ́ bímọ tẹ́ ṣiṣẹ́ lórí ọmọ náà lẹ́ jẹun ọmọ lórúkọ Jésù ẹ wà ní fojú sunkún ọmọ bẹ́ẹ̀ lẹ́ ní gbọ́mọ sí ẹ ní gbọ́mọ yín sin báyìí lójú àwọn ọmọ yín náà lẹ́ fi mọ ní lójú ẹ̀mí yín báyìí làwọn ọmọ yín mọ jẹ́ èèyàn ni wọ́n máa ṣe rere bí wọ́n ti ń lo wájú ni wọ́n máa ríre ṣe wọ́n ti ń bójú ẹ̀yìn wọ́n máa ríre ṣe all your children shall be fruitful and the Lord will establish them in the name of Jesus. You will not labor in vain. The Bible said that you will not be for another to inherit. Yeah, it means that you are the one that will be the mother of your children. Yeah, he said you will not plant for another to harvest. It means that no, somebody else will not replace you in the day of celebration, the day of the glory of your children. That means your children will also feed you back, which means you will eat the fruit of your children. So I pray for as many mothers that watches the program tonight, that you will eat the fruit of your labor in the name of Jesus. Bí mo ti sọ lórí program lórí Facebook ní òwúrọ̀ tòní ẹ mọ̀ pé a máa ń pàdé lórí Facebook náà ní gbogbo ọjọ́ Monday, Tuesday, Wednesday and Saturday ní dédé aago 9 ní Eastern Time la máa ń pàdé John Kẹ́hìndé Oyèwọlé lórí wákàtí mi ní orí Facebook. Mo sọ láàárọ̀ yìí pé tó kí gbogbo àwọn ọmọ tí wọ́n ti gbàgbé òbí wọn sílé ẹ má gbàgbé òbí o torí pé don't say because you are in the Western world. You are in the Western world. You are in the Western world. They've said your mother is a witch. Your mother is this. Your mother is that. Oh, I want to celebrate and will be wo. Not to celebrate will be here. I know ẹsẹ̀ mi o. Tó ẹ má gbàgbé àwọn òbí o. Nítorí pé òrìṣà bí ìyá òsì ni àwọn èèyàn máa ń sọ. Ìmí sọ pé àwọn èèyàn sọ kọ́ o. Bíbélì sọ wípé honor your father and your mother. God himself, he placed them in the position of honor. You must honor them. Tọ́ba ní àjẹ́ níyà rẹ tó má gbàgbé pé wọ́n náà bí máa ń lé o. Kọ́mọ náà tiẹ̀ náà má bàa pè ọ́ lájẹ́ ó yá tètè yá ṣàtúnṣe. Kí ni ìṣòro ọ̀pọ̀lọpọ̀ lónìí? Ntọ́rọ̀ mi fi ń dìde tó fi ń wálẹ̀. Ó ní ọ̀rọ̀ tí ìyá ìkọ́tẹ́ nídìíká òbí ó sọ̀rọ̀. Òbí tó bá ṣe wàhálà lórí ọmọ tó ọmọ lóhùn ọmọ òbí yẹn mọ́ tó mú kí omi bọ́ lójú òbí ẹ̀ wàhálà wà fún ọmọ bẹ́ẹ̀ lọ́la o. When your children, your mother labor for you and it's so bad for you and you cause your mother tears, that is danger ahead. You better correct it now and adjust it. As we celebrate our mother in Africa, I celebrate all the mothers from Africa and I say happy Mother's Day in arrears. So mo kí yín Ọlọ́run mo gbọ́ ti gbogbo wa lórúkọ Jésù. Tó lónìí ibi tá fẹ́ sọ̀rọ̀ ibi tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi jáde lórí ti bàbá wa nínú Olúwa tí mo sọ̀rọ̀ lẹ́kan. Ó náà ni a ó rí nínú ìwé Matthew tá bá kà tán a lọ sókè lọ́n tá bá wá dé àwa sọ̀rọ̀ ní pẹ̀rẹ́pẹ̀rẹ́. Ìyìnrere ti Matthew orí kẹwàá ẹsẹ̀ ìkarùn ni mo fẹ́ kà. Matthew chapter 10 and I want to read number 5. Matthew chapter 10, I want to read number 5. Matthew chapter 10, I want to read number 5. Yes, if you start reading, okay, let's read Matthew chapter 10, number 1. Matthew 10, number 1, then we'll now jump to number 5. Then there's something, abatika eri kini, atwa lọ sí orí ìkarùn. And when he had called the 12 disciples to him, he gave them power over unclean spirit to cast them out and to heal all kind of sickness and all kind of diseases. Nígbà tó sì ti pè àwọn gbà tó ti pè àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ́dọ̀, ó fún wọn ní agbára. Ó fún wọn ní agbára. Ó ní kí wọ́n máa lọ wo àwọn ẹ̀mí àìsàn. Ká máa lé àwọn ẹ̀mí àìsàn jáde. Ká máa lọ wo àwọn aláìsàn. Ká máa lọ wò wọ́n lára dá. Àwọn ẹ̀mí àìmọ́ ó ní ká máa lé wọn jáde. Ẹ̀mí òkùnkùn ó ní ká máa wò wọn jáde. Ó ní oríṣiríṣi àìsàn ní ká lọ máa wòsàn kí wọ́n sì lọ máa tú àwọn ènìyàn sílẹ̀. Tá bá wá ka ẹsẹ̀ ìkarùn yẹn. These 12 Jesus sent out. Jesus sent them out. Lẹ́yìn tó fún wọn lágbára tán. Ẹni pé lórí kìíní ẹ̀ ó ló fún wọn lágbára láti lè máa ṣiṣẹ́. Now ní orí karùn ó ní ó rán wọn jáde. These 12, Jesus sent them out
and commanded them, saying, do not go into the way of the Gentiles, and do not enter a city of Samaritan, but go rather to the lost sheep of the house of Israel. And say, as you go, preach, saying, the kingdom of heaven is at hand. Heal the sick, clean the lepers, raise the dead, cast out demons freely. You have received, freely you give. Nígbà tó fún wọn lágbára ní orí ìkíní, ó wá rán wọn jáde ní orí ìkarùn-ún, ó lè jáde lọ sí àárín àwọn Gentile, kìí ṣe àwọn Samaritan, kí ni túmọ̀ ẹ̀, kìí ṣe àwọn tó ti ṣe kíni, kìí ṣe àwọn tó ti ní ìgbàlà nìkan. Àwọn ẹlẹ́ṣẹ̀, ó rán wọn jáde lọ sáàárín àwọn ẹlẹ́ṣẹ̀, ó rán wọn jáde lọ sáàárín àwọn àgùntàn tó ti sọnù. Ó wá sọ wípé bí ẹ ti ń lọ, ẹ máa wàásù ìrere Kristi, ẹ sì máa kéde ìpadàbọ̀ ìjọba ọ̀run. Bẹ́ẹ̀ ni ó tún sọ wípé ẹ lọ máa wo àwọn aláìsàn, ẹ máa mú wọn lára dá, ẹ máa lé àwọn ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́, ẹ máa lé wọn jáde, ẹ máa wo àwọn ẹni ẹ̀tẹ̀, ó ní ẹ máa lé wọn, ẹ máa mú wọn lára dá. Oríṣiríṣi ìyanu bẹ́ẹ̀ ló ní kí wọ́n lọ máa ṣe tí wọ́n bá ti jáde. Táwálẹ̀ ní bàbá wa tí a fẹ́ sọ̀rọ̀ nípa wọn lónìí, tí mo fi ka ibi yìí, ẹ̀já dókè lọ́rùn náà, tá a bá padà dé, ẹ mọ̀ ní tí mo sọ nípa ẹ̀. Ẹ bá mi yọ̀ o, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀ o, ẹ bá mi yọ̀. Ìjọ Mercy of Christ Development Ministry aka Mountain of Mercy ń pe gbogbo ènìyàn sí àkànṣe ìsọjí ọlọ́jọ́ mẹ́ta 3 days power pack revival. Jésù la pàkórí ẹ̀, orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ witiwiti bí iná, orúkọ gbàmùgbàmù bí atẹ́gùn tí ń lù gbàgbàgbà, iná ńlá àjókòó ní jùwàlà hẹ́hẹ́. Jesus bẹ̀rẹ̀ láti ọjọ́ 22 oṣù kẹta títí di ọjọ́ 24 oṣù kẹta ọdún 2018 ní gbọ̀ngàn ilé ìjọsìn wọn tó wà ní number 873 Dulles Avenue Suite 8 Stafford, Texas 77477 láago 7 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Ọjọ́ ìbí bàbá wa olùdásílẹ̀ Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ńlá ó fi dé ládé ní ọjọ́ 24. ẹ̀túyáyá wá ẹ wá gbárí ayọ̀ lọ́dọ̀ Olúwa níbi tí ọmọ arúgbó ọjọ́ ó ti máa rọ̀jò àdúrà sórí gbogbo ènìyàn tí ó sì máa porúkọ Jésù tantantan wá fún ìgbàlà, ìwòsàn, ìdáǹdè kúrò lọ́wọ́ agbára òkùnkùn àti ti Sátánì. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti olórin ẹ̀mí lẹ́ ó bá pàdé níbẹ̀. Tí ẹ bá ń fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè bàbá wa olùgbàlejò Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́ lórí aago tororom 346-971-1877 3 days power pack revival. Jésù la pàkórí ẹ̀. Jesus is Lord. Ògo mi ti dé o, gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at 9894 Isone Street, Suite 875, Houston, Texas 77036. Contact phone 281-652-8396 and 832-490-8203. Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage. Baba, we're in your presence, let it rain. Oh, your rain, let it fall on me. We're in your presence, let it rain.
Oh, your rain, let it fall on me. We're in your presence, let it rain. Oh, your rain, let it fall on me. We're in your presence, let it rain. Oh, your rain, let it fall on me. Open the floodgates in abundance and cause your rain to fall on me. Baba, open the floodgates in abundance and cause your rain to fall on me. Oh, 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 hey, hey, somebody help me sing it. Yeah, yeah. Baba, we're in your presence. Let it rain. Oh, your rain. Oh, your rain. Let it fall on me. Let it fall on me. We're in your presence. Oh, Let it rain. oh, let it, oh, let it, Oh, your rain. oh, Let it fall on me. open the floodgates in abundance and cause your rain to fall on me. Baba, open the floodgates in abundance and cause your rain to fall on me. Baba, oh, send your refreshing rain, let it pour on us, overflowing us. Oh yeah, Baba, Baba, we cry to you, Lord. Hear our cry, oh God. Let it rain, let it rain, let it rain, let it rain, let it rain. Oh, let it rain, oh, Baba, Baba. Ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì. Ẹ rí pé lẹ́ẹ̀kan mo sọ pé tí mo bá padà dé wọ́n sọ̀rọ̀ nípa bàbá mi tí mo sọ nípa rẹ̀. Tí a bá wo ìwé pélébé tó wà ìwé ìpè tí ó wà lọ́wọ́ mi yìí tí ẹ bá wò dáadáa ẹ ti rí ojú bàbá mi tí mo sọ nípa rẹ̀. Àwọn náà ni Pastor Enoch Adejari Adeboye, the General Overseer of the Redeemed Christian Church of God, the Redeemed Christian Church of God. Bàbá ni wọ́n jẹ́ sí gbogbo wa nínú ilé yìí, bàbá ni wọ́n jẹ́ sí mi. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ti lò wọ́n dáadáa fún àmọye ọkàn rányàn tó pọ̀ rẹpẹtẹ jàǹbúrárá káwa yìí tiẹ̀ tó gbọ́njú dáadáa. Ṣùgbọ́n lónìí ẹ gbọ́ wùnìwùnì díẹ̀ nípa wọn. You will now know maybe it is a program you must attend or not. The program you must attend, but I can tell you and I can surely testify to what God has done through our Father and the Lord, even personally in my life. I have a music that I even release and I sing in that name of God of Adeboye. Yes, so lónìí èmi nìkan kọ́ mo wà nílé tájọ́ máa sọ̀rọ̀ nípa wọn. Ẹ jẹ́ kí n kí àlejò mi. Ẹ káàbọ̀ sórí ètò yìí. ẹ káalẹ́ ẹ kú ilé ṣe dáadáa mo bá yín àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín. Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé. Orúkọ mi ni Pastor Adékúnlé Adédèjì
tí gbogbo èèyàn mọ̀ sí Kúnlé Aláàfin Ọ̀run. Ẹ jọ̀ọ́ gẹ́gẹ́ bí gbogbo yẹn ti mọ̀ yín pé pásítọ̀ Kúnlé Aláàfin Ọ̀run pásítọ̀ Kúnlé Aláàfin Ọ̀run ẹgbẹ́ ọgbà sí pásítọ̀ Kúnlé Aláàfin Ọ̀run sórí TV nìkan láti ń ṣe pásítọ̀ ni àbí Aláàfin Ọ̀run ministry àbí kí ni ẹ bá wa dárúkọ iléeṣẹ́ ìránṣẹ́ ti Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run Olúwa gbé wa kalẹ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn nínú ìjọ The Redeemed Christian Church of God, Fountain of Power Parish, English/Yorùbá Parish, tọ́kalẹ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ní gbogbo Houston yìí ìjọ wa ló máa ń wàásù lédè Yorùbá tá a sì ń wàásù lédè Èbó. Bó jẹ́ àdúrà náà ni à ń gbà ní Yorùbá à ń gbà ní Èbó, torí ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ jẹ́ wípé wọ́n fẹ́ láti máa wí gbólóhùn àdúrà jáde lédè tiwantiwa. Ìtọ́jẹ́ pé ìmọ̀ye gbólóhùn tó yẹ pé kò nítumọ̀ gidi láti inú Èbó wá. A sì ọ̀pọ̀lọpọ̀ alóṣèlú pé ó pẹ́ lórí òkè Ọlọ́run tó ṣínà Amẹ́ríkà fún wa, àwa dé lù ú tán àwa di àfẹ́dá Amẹ́ríkà náà. Ṣùgbọ́n torí àwọn tí kò ṣe ọmọ orílẹ̀-èdè wa tàbí tí wọ́n kì í ṣe ẹ̀yà Yorùbá, a máa ń sọ Èbó. Ìran wa sì ní láti jẹ́ multi-parish language, torí pé àti Spanish ni o, àti French ni o, àti Ghana ni o, àti Liberia wà church wa, Congo wà church wa, so wọn náà wá a fẹ́ ní platform láti pé gbogbo wa you can come together. Torí mo nígbàgbọ́ wípé àgbékalẹ̀ táwọn olùṣọ́ àgùntàn bá gbé kalẹ̀ òun làwọn ọmọ ìjọ máa tẹ̀lé. Ìfẹ́ sì wà láàrin wa, ìfẹ́ wà. Ìgbò láìkí Yorùbá, Liberia láìkí Nàìjíríà, inú wa dùn àti dọmọ ìyanu Kristi. Ẹ káàbọ̀, ẹ ṣé bàbá wa, Ọlọ́run àtúbọ̀ bá rìn lọ́wọ́. Ó túmọ̀ sí pé abẹ́ iṣẹ́ ìránṣẹ́ Redeemed Christian Church of God ni ẹ ti jáde. Bẹ́ẹ̀. Tó ẹ̀yin ará ilé lónìí mo sọ pé ètò tòní máa yàtọ̀ díẹ̀, ètò tòní máa yàtọ̀ díẹ̀. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ bàbá mi nínú Olúwa kan ni mo fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ bàbá mi kan nínú Olúwa ni mo fẹ́ sọ lónìí. Àwọn náà ni mo ti ṣe àpèjúwe rẹ̀ fún yín yẹn. Àwọn náà ni Pastor Enoch Adejari Adeboye, the General Overseer of the Redeemed Christian Church of God. Ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn, ibẹ̀ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè lọ́wọ́ bàbá wa nínú Olúwa. Ìyẹn náà ni ìyìnrere ti Matthew orí 10 ẹsẹ̀ ìkíní. Matthew orí 10 ẹsẹ̀ ìkíní. Ó ní, and he called his 12 disciples to him. He gave them power over unclean spirits to cast them out and to heal all kind of sickness and all kind of diseases. So Bíbélì pé Jésù pè àwọn ọmọlẹ́yìn rẹ̀ 12 nígbà yẹn látijọ́, ó fún wọn ní agbára. Ẹ̀yin gẹ́gẹ́ bí pastor ní Redeem, kí wá ṣe pé pastor ní Redeem nìkan, nínú ìwádìí wa ó fi yé wa pé ẹ̀yin pẹ̀lú ẹ ti gbé pẹ̀lú bàbá wa nínú Olúwa Pastor Enoch Adejari Adeboye rí, àbí bẹ́ẹ̀ ni. Ẹ ṣé púpọ̀, àti kékeré báyìí ni àwa ti di ọmọ Redeem láti gbàtà àti wà bí ọmọ ọdún 15. Mọ̀mọ́ wa Pastor Mrs. Folú Adeboye, wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ wọn ni, wọ́n sì ń tọ́jú mi. Ewì tí mò ń kélé ni kò sẹ́yìn màmá yẹn, àwọn ní pákéjì mi tí n bá compose ẹ̀ mi lè irú tí mo ní mo compose mọ́ mi máa bá mi bínú pé èwo ni compose. Ṣé wọ́n bá sọ èbó kó sọ èbó, wọ́n bá sọ Yorùbá kó sọ Yorùbá, pé o compose àbí sọ̀rọ̀ àròkọ ní àbí ìyẹn ni pé wọ́n náà fi àtúnṣe sí àwọn bí mo ṣe ń kọ ewì. Tí n bá kọ ewì náà tẹ́lẹ̀ àwọn náà fẹ́ dán pé Olúwa sì wí pé we shall go ye to the world, and èwo ni go ye to the world lọ sí gbogbo ayé. So if you want to say it in English, say it in English. If you want to say it in Yoruba, say it in Yoruba. Wọ́n kọ́ mi ní àwọn bí n bá pa òwe kan wọ́n á ní sóòwe eléyìí tún bẹ́ẹ̀ ṣe ń develop mi díẹ̀díẹ̀. Kúnlé ibi tó dé ọgbọ́dọ̀ kàwé sí o, yes ma, iṣẹ́ wẹ́dà mọ́kọ́, ṣùgbọ́n màmá ní ọ kàwé sí débi tọ́lọ̀ mú ọ lọ torí ìgbọràn àti orí ọ̀fẹ́ tó lọ fún wọn. Kí wá sí ọ̀dọ̀ ti bàbá wa. Bàbá wa ṣe rí
ọ̀pọ̀lọpọ̀ ń pè wọ́n jí ò lé ní wọn mọ tó bá jí òde tó bá jí òde ṣe. wọn mọ tó bá jí òde. Bàbá wa jẹ́ ẹnìkan tó jẹ́ wípé Ọlọ́run fún wọn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ púpọ̀. Gbà tí Ọlọ́run pè wọ́n sínú ìjọ ìràpadà ibẹ̀ náà ni wọ́n ti fi ayé wọn fún Kristi nípasẹ̀ àwọn bàbá wa Akíndayọ̀mí Reverend Josiah Olúwafẹ́mi Akíndayọ̀mí táwọn ti sinmi nínú Kristi nísìn. Nígbà tí Olúwa ti ń bá bàbá yẹn sọ̀rọ̀ torí ń jọ Redeem àwa ìdìbò ká tó yan olórí kí ló Olúwa wí ni kí ló Olúwa wí níbo Olúwa dẹ̀ ti ń sọ fún bàbá yìí pé tó nǹkan tá a mọ̀ ń wí Olúwa mọ̀ ń pé ìwọ lọ́wọ́ gbà kínní gbogbo àwọn tó ju bàbá lọ́wọ́ àbẹ̀ àwọn tó tó bí wọn lọ́mọ àtàjẹ́ káńsù ṣùgbọ́n Olúwa òwe kankan nu wọn àwọn Olúwa wa ń bá bàbá yìí sọ nígbà yẹn bàbá wa ní Olúwa pásọ Ayé Adébóyè wọn á ní bóyá torí bàbá yìí rí àwọn ni wọ́n yà gba transfer kúrò ní UNILAG tí wọ́n ti ń ṣe lecturer wọ́n yà gbà lọ sí Ìlọrin pé ń gbọ̀ ọ̀bá rí mi ń gbọ̀ wá yá ọ wá di pé bàbá Olúwa sọ pé kí bàbá Akíndayọ̀mí pé wọ́n máa láǹfààní láti wá sí Amẹ́ríkà bí kan tó wá sílé ẹ̀ẹ̀kan ṣoṣo ẹ̀ náà ni bàbá wa pásọ Reverend Josiah Akíndayọ̀mí láǹfààní àti wá sí Amẹ́ríkà nígbà tó wá sí Amẹ́ríkà gba ẹ̀ bàbá wa náà ló wá ṣàtọ́kùn wọn wá Pastor Ayé Adébóyè ló ṣàtọ́kùn wọn wá wọ́n lọ sí Kenneth Hagin Ministry gbà náà mo rò pé gbà nínú conference yẹn àwọn pastor míì tún tẹ̀lé wọn lọ láti Redeem gbà yẹn nígbà wá kúkú pè wọ́n sí àárín gbogbo àwọn other pastor wípé owó ọ̀rọ̀ tí èmi ẹ̀ ti ń jọ ń sọ ní kọ̀kọ̀ àkókò tó láti sọ gbangba wọ́n wá pè wọ́n sí àárín pé tó báwọn bá ti lọ ìwọ ni o máa gbé mọ́ǹtù yìí o ṣe ni wọ́n ní ìtumí sí pé bàbá Adébóyè ni máa gbé mọ́ǹtù agbára Ọlọ́run dẹ̀ wọnú ayé wọn bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá yẹn Pastor Adébóyè dẹ̀ ṣubú lulẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n lò 40 according to nta gbọ́ wọ́n lò 45 minutes kan tó dìde wọ́n tó padà sẹ́kọ̀ọ́ bàbá tó mórí lé lọ rí pé irú iṣẹ́ wo mo kéré sí gbogbo nǹkan yìí finally nígbà tí bàbá wa bàbá Akíndayọ̀mí tí wọ́n sinmi ní 1980 so kò sí ṣe kò sáì ṣe wọ́n ti ṣe ètò yẹn sílẹ̀ nígbà yẹn kẹ̀dẹ̀rẹ́ tí wọ́n bá máa pe G.O. Reverend Doctor because a máa ń joyè Reverend gbà yẹn Reverend Doctor Pastor E.A. Adébóyè nígbà tí bàbá wa tí wọ́n ọ̀dé wọn as ọmọ kékeré làwọn ń gbà yẹn tí wọ́n ọ̀dé wọn as G.O. bàbá ní gbogbo yìí ọkọ ni a gbé lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ wo dáàdi G.O. síbẹ̀síbẹ̀ kò sí nǹkan tí tayé lọ́rùn kò sí nǹkan tí tayé lọ́rùn wọ́n wá yọ bàbá ní ayọ̀ Reverend yìí kù Ọlọ́run ló yẹ ká mọ Reverend kì í sáwọn èèyàn ló yẹ ká Reverend oyè dókítà yìí ẹ bá mi gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan ǹjẹ́ wàá fún mi ní ṣe mọ̀ pé jí general officer àti ẹ pé kò sí mo ṣe fẹ́ yẹ ṣùgbọ́n ẹ wà bá mi shorten yẹ ẹ wà bá pè ní G.O. yẹn ni wípé go ẹni tá a rán jáde òun náà ni Olúwa ń ṣe wọ́n á rán wọn káàkiri gbogbo àgbáyé go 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 ó ní wọ́n túmọ̀ ọ̀rọ̀ yẹn sí ní ìgbà yẹn àkókò tá à ń wí kò sí nǹkan púpọ̀ nù ìjọ kò sówó kò sí kankan nígbà tó ya mọ́tò tí bàbá ń lò bàbá tó tà ìyẹn ni dáàdi G.O. wọ́n ta mọ́tò wọn wọ́n kówó ẹ̀ sí church bàbá ń gán bọ́ọ̀sì kì í ṣé mo gbogbo àkókò wọ̀nyí gbogbo àwọn tá a jọ mọ ọjọ́ gan gbà yẹn gbogbo àwọn tó ń bá lọ chọ́ọ̀chì báyìí ilé náà máa ń pè ẹ̀ wá lẹ́yìn chọ́ọ̀chì yín wá ní ẹ̀ chọ́ọ̀chì gbogbo àwọn pásọ̀ yín ṣòkòtò wọn àwọn ọmọ àlè trọ́sà ìwọ̀n fẹ́ kọrin kan gbà pé ọmọ àlè kò kọjá kókósẹ̀ tí wọ́n máa ń wọ̀ sùtù wọn jápé báyìí ni wípé àwọn chọ́ọ̀chì pé wọn ìlówó wọ́n ti ẹ̀ sọ fúnrú àwọn ẹnìkan sọ fún mi pé ìwọ tó ti lọ gba Jésù láti kékeré ìwọ̀n rò pé o lè lówó nítorí pé àwọn tó bá ti gba Jésù bíi ti yín ti ń ṣe àwọn pásọ̀ yín kò lówó ohun táwọn èèyàn ń sọ ń gbà yẹn nìyẹn kò sẹ́mọ̀ kò sí nígbà tí ọlọ́bàdàn tún dé wọ́n tún criticize náà ni kò sí tí a lè fi tẹ́ ayé lọ́rùn mo wá kẹ́kọ̀ọ́ kan nínú ayé bàbá yìí bí Ọlọ́run ṣe bùkún fún wọn tó wọn ò live comfort life he has opportunity of being so comfortable but he doesn't make himself deliberately because of the gospel ní tí mo fi mọ̀ lélẹ̀ kò sí ìgbà èmi ò rí béèyàn ṣe wà mo wá pé màá farawé wọn lọ́jọ́ kan pé bàbá yìí sùn lóru
wọ́n sì ní gbogbo káàbù wọn àdúrà náà ni mọ́kì mi ìgbésẹ̀ gbégbá ilé nǹkan máa kí mi wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀ lákòókò yẹn nìyẹn wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀ mo gbìyànjú lẹ́yìn ìjọ́ tí mo gbìyànjú ẹ̀ nígbà bàbá pé 70 wọ́n wá fún mi ní opportunity kan pé kí n wá present nǹkan kan fún bàbá ní ilé wọn gbàtà fẹ́ ṣe 70 mo wá gbéra mo wá lọ sùn camp nígbà tó di nǹkan bí torí aago méje ni ó sì mọ̀ pé aago méje yẹn ti bá débẹ̀ mo máa late mi lọ́rọ̀ wọlé torí àpọ̀lọpọ̀ àwọn tó ń bọ̀ gọ́fúnà ni o president ni o from different parts of the country different parts of the world so mo bá gbéra mo jí láago 4 òru mo ṣe jí láago 4 òru mo bá dẹ̀ rẹ́ni náà tí ń rìn lọ́pàá lóde ń gbàdúrà mo wá dúró mo tí ò ló ń lọ yìí náà ń rìn bí ọmọ kékeré náà ń bàbá 70 years old náà ń bàbá mo ní nígbà tẹ́ bá dé wájú congregate tẹ́ gbọ́ let somebody shout hallelujah èèyàn lè tutù lójú kọ́mọ́ tutù nú ẹ̀mí mo wá ń wò ńgbà tá a dé tó dára ọjọ́ kejì mo rà wọ́n tún ti débẹ̀ mo rí ọ̀rá ka gbádá bára jókòó jẹ́jẹ́ wọn ò sì tó gbé mo ní iná nù àwọn tí mo kẹ́kọ̀ọ́ la mo lọ lé $34 wa mo ní èmi náà ní sùn tó bá di orí ọ̀fẹ́ ni o orí ọ̀fẹ́ ni o so irú ẹni yẹn ẹjẹ́ kí n tún fún ní ẹ̀rí kan pa wọn lọ́jọ́ kan bàbá ṣe dìde lórí àdúrà personal prayer life ni o kì í ṣe ìsọjí àbí kankan náà ṣe o bí wọ́n ṣe dìde lórí àdúrà bóyá kan lára àwọn mínísítà ìlú lọ́ba sáré wá lọ́ba wá kí wọ́n pé àwọn béèrè dáàdì bó ṣe rí dáàdì nìyẹn lọ́ba dì wọ́n gbági ilẹ̀ ní straight bam anointing ni ìgbóoru àdúrà yẹn a ṣe kíní kan ní camp ní some years back bí àyẹn dáàdì kọ́kọ́ gba 40 days wọ́n lè ti mọ ìgbà tẹ́lẹ̀ bọ̀ ìgbà táwọn ọmọdé mọ̀ nù kò dẹ̀ wá sí ọdún tí bàbá ń gba bíríbírí 40 days ẹ wá wo bí tí lẹ́kọ̀ọ́ agbára yóò ti dé children department làwa wà bàbá gbàdúrà fáwọn èèyàn wọn ní ó dáhùn kó fẹ́ rà àwọn everybody anywhere tó yẹ kó tó bá wà àwọn kan máa ṣe ọwọ́ báyìí ẹ wo bí tí children auditorium wà ẹ wo bí tí gbogbo dormitory wà ń gbà yẹn kò sí ibi tí agbára Ọlọ́run rè dé people were falling under the anointing and people were receiving healing ẹ̀rí àwọn arọ ń dìde àwọn afọ́jú ríran ṣùgbọ́n eléyìí kò lè wáyé bí kò sí nípa àwẹ̀ àti àdúrà bàbá yẹn has paid a price so opportunity la ní láti gbà wọ́n lálejò ní Houston Texas ní ọjọ́ 21 oṣù sáwà yìí 21st of March 2018 is a great day. It's going to be a great day. It's going to be a day of miracles. Let the fire fall. Hey! So, ẹ ṣé bàbá wa ó túmọ̀ sí pé ìbéèrè tí mo béèrè ibẹ̀ náà lè padà parí ẹ̀ sí tó ní mo ti ń wò pé ó dàbí pé àbí ìbéèrè tí mo béèrè yìí kò fẹ́ ògùn ibi tẹ́ parí ẹ̀ sí wá jẹ́ kí n rí pé òye wa torí bíbélì pé Jésù sì pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó sì fún wọn ní agbára ó fún wọn ní agbára ìyẹn mo fi ní máa béèrè wípé tó níwọ̀n bá tí ẹ gbé lọ́dọ̀ wọn àti àwọn ìrírí tẹ́ ẹ ti rí kẹ́ tó kó lórílẹ̀‐èdè Nàìjíríà bí àwọn kan wọlé lè sọ nípa ìfarahàn agbára Ọlọ́run nípasẹ̀ bàbá wa nínú Olúwa yìí pé àwọn kan wọlé lè sọ pé no mo mọ̀ pé fún nínú ọtẹ sọ àlàyé fún wa lónìí sìn pé Redeem nígbà yẹn ẹ̀ẹ̀kan ṣoṣo péré gbà ní bàbá olùdásílẹ̀ wá sí olùfẹ́ àti wá sí Amẹ́ríkà ẹ wá wo Redeem náà lónìí tẹbí nípasẹ̀ èèyàn kan ṣoṣo bẹ́ẹ̀ni náà ni Redeem yẹn ṣe wá gbilẹ̀ àrà tó ń bẹ nínú èèyàn kan ní ìpè ẹnìkan gbé jáde. a ṣe ìsọjí kan congress yẹn àwọn ṣe káàkiri gbà yẹn ní Ṣàgámù ní 1983 ọmọ kan wà ọmọ kékeré ni torí children department mi wà ń gbà yẹn ọmọ yìí ó dà wọ́n láàmú púpọ̀ children department wọ́n ṣáà gbé ọmọ yẹn bó ṣe wá pè lọ́rọ̀ pé bẹ́ẹ̀ kó ṣàìsàn wá gbé lọ sí prayer warrior àṣé ó wò pé wọ́n ràn wá ní nígbà wá dé prayer warrior tí iná àdúrà dáhùn bàbá kan wà may so rest in perfect peace bàbá yẹn tí ó ti ń sáré ọmọ yẹn kiri bàbá yẹn nalẹ̀ bàbá kẹyẹ ń gbà yẹn a máa ń pè ní bàbá òkúrú ẹ̀rí ní ìgbà tí wọ́n wá gbé ọmọ yẹn dé prayer warrior lọ́mọ yẹn wá bẹ̀rẹ̀ sí ní kàkán ṣeun jẹ́jẹ́ pé gbogbo àwọn àjẹ́ ti Ìbàdàn ti Èkó àti ti Abẹ́òkúta gbogbo Ògùn state ní àpawọ́pọ̀ ní ọ̀ràn òun níṣẹ́
pé òun gbé agbára sí ìdígi ìrókò kan ẹ mọ̀ kọ́ ọmọ yẹn fẹ́ disappear lọ́jọ́ tá à ń wí àdúrà tẹ bá wọn tí ọmọ gbọ́n ló ṣe kó ẹrù yẹn débẹ̀ ìgbà oríṣiríṣi nǹkan tó fẹ́ lò wọn náà pé ká fún lẹ́yẹ mẹ́fà lọ́lọ́ pé àwọn mélòó ni ọ ẹyẹ kan ti tó fún ọ bẹ́ẹ̀ yẹn ó ní iṣẹ́ tí wọ́n rán òní pé kò ń lọ rè gí kì í ṣe ti ṣe tàn tí mo gbọ́ èmi gan kojú ara mi rí ni pé wọ́n ní kò ń lọ rè gé ahọ́n bàbá wa ọwọ́ Ọlọ́run sì mú bàbá gbàdúrà fún wọn lay hands on him gbogbo agbára yẹn wọ́n break it nínú ayé ẹ̀ àtúnṣe ìsọjí kan náà ni a gbọ́ wèrè oríwòsàn lójúkorojú ìyanu ojúkorojú physical miracles so opportunity la rí ní Houston Texas láti gba bàbá wa yìí kí ló dẹ̀ ń ṣiṣẹ́ yìí nínú ayé bàbá yìí Jésù ni o Jésù ni o. tó ẹ̀yin aráalé náà lẹ̀ ń gbọ́ yẹn a ò tí ì parí bẹ́ẹ̀ ni a sì ń bọ̀ ní amẹ́yẹ bọ̀ lápò ẹ̀yẹ kọ́ là mú bọ̀ lápò kẹ́ má tún sọ pé ẹ̀yẹ evangelist mọ̀ sọ pé a máa mẹ́yẹ bọ̀ lápò Jésù náà là ń kéde rẹ̀ bẹ́ẹ̀ ni tó ẹyẹ jẹyẹ lọ ẹyẹ yòógbé domi greater is he that is in us than he in the world. Remember bẹ́ẹ̀ni wise like a snake and be gentle like a dove. bẹ́ẹ̀ni tó gbogbo ẹ̀yin aráalé bàbá mi yìí náà ni mo ń sọ̀rọ̀ wọn lónìí torí tí n bá celebrate bàbá yìí jù bẹ́ẹ̀ lọ ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ torí ìdí tí mo fi celebrate Ọlọ́run nínú ayé bàbá yìí òun náà ẹ máa gbọ́ lẹ́ni o torí mo fẹ́ kẹ́ wà níbi ìpàdé yìí on the 21st of March let the fire fall ní Texas Southern University bẹ́ẹ̀ni basket arena bẹ́ẹ̀ni Texas Southern University basketball arena tó wà ní 3000 Wheeler Avenue at Ernest Houston Texas 77004 ó náà lẹ́wọ̀ lórí àmúhùnmáwòrán yìí bẹ́ẹ̀ náà ni ìkéde rẹ̀ náà ẹ máa tún rí bó ṣe ń lọ ní abẹ́lẹ̀ ń bẹ̀ torí pé ọwọ́ bí Jésù wípé ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí ẹni pé Jésù pe àwọn ọmọ ẹ̀yìn ó sì fún wọn lágbára èmi gan a lè sọ nípa agbára Ọlọ́run ayé bàbá yìí mo lè sọ nípa agbára Ọlọ́run ayé bàbá mi yìí bàbá Adébóyè to Redeemed Christian Church of God tí n bá padà dé látòkè lọ́hùn gbóhùn níwòrìn ìdí kílódé wọn ni pé ṣe bí programu kìrìsìtẹ́nì gbani ní evangelist kéde máa ń ṣe èwo ló tún wá dé ti programu Redeemed padà bẹ́ẹ̀ ni wọ́n sọ ìdí gbangba fún yín ǹjẹ́ evangelist kéde fi débi tó dé lónìí ẹ máa rí díẹ̀ ẹ máa gbọ́ díẹ̀ ẹ sì máa rí ẹja àdókè lọ́nà náà. ẹ bá mi yọ̀ o ẹ bá mi yọ̀ ẹ bá mi yọ̀ o ẹ bá mi. ìjọ Mercy of Christ Development Ministry aka Mountain of Mercy ń pe gbogbo ènìyàn sí àkànṣe ìsọjí ọlọ́jọ́ mẹ́ta 3 days power pack revival Jésù la pàkórí ẹ̀ orúkọ tó ju gbogbo orúkọ lọ orúkọ witiwiti bí iná orúkọ gbàmùgbàmù bí atẹ́gùn tí ń lù gbàgbàgbà iná ńlá àjókòó ní jùwálà hẹ́hẹ́ Jesus bẹ̀rẹ̀ láti ọjọ́ kejìlélógún oṣù kẹta títí di ọjọ́ kẹrìnlélógún oṣù kẹta ọdún 2018 ní gbọ̀ngàn ilé ìjọsìn wọn tó wà ní nọ́mbà 873 Dulles Avenue Suite 8 Stafford Texas 77477 láago méje ìrọ̀lẹ́ lójoojúmọ́ ọjọ́ ìbí bàbá wa olùdásílẹ̀ Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ńlá ó fi dé ládé ní ọjọ́ kẹrìnlélógún ẹ̀túyáyá wá ẹ̀wá gbárí ayọ̀ lọ́dọ̀ Olúwa níbi tí ọmọ arúgbó ọjọ́ ó ti máa rọ̀jò àdúrà sórí gbogbo ènìyàn tí ó sì máa porúkọ Jésù tantantan wá fún ìgbàlà ìwòsàn ìdáǹdè kúrò lọ́wọ́ agbára òkùnkùn àti ti Sátánì ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti olórin ẹ̀mí lẹ́ ó bá pàdé níbẹ̀ tí ẹ bá ń fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè bàbá wa olùgbàlejò Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́ lórí aago tororom 346-971-1877 3 days power pack revival Jésù la pàkórí ẹ̀ Jesus is Lord. ògo mi ti dé o gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Celebrate our God and King with a song and dance unto Him sing. We will lift our praises high. Jesus glorify, He is Adonai. A new day, details of tomorrow, Almighty. A new day, details of tomorrow, Almighty. This is a new day, I will praise your name.
ètò yín ètò wa Kristẹni Ìgbàanì náà ni ètò tó ní I dedicate the program to the God in the life of our father in the Lord, Pastor Enoch Adejari Adeboye, the General Overseer of Redeemed Christian Church of God, the General Overseer of the Redeemed Christian Church of God. He will be in Houston, Texas here on the 21st of March for the program team, Let the Fire Fall. Let the Fire Fall. And it's going to be a night of miracle, signs, and wonder. Yes, I want you to find time to be there. It is a place you need to be. God has been so wonderful using this Baba for long years. I grew up to see him, God using him mightily. And the venue is Texas Southern University Basketball Arena, 3000 Wheeler Avenue at Ellis, Houston, Texas 77004. Benny. So by God's grace, the program is coming up next week. And I want you to be there. Yes. Kí n tó sọ bí mo ti sọ lẹ́ẹ̀kan kí n tó lọ sókè lọ́hùn. Mo ní wọ́n sọ ìdí fún yín tí mo fi dedicate ẹ mọ̀ pé wọ́n ní tá a bá gbìn báyìí náà làkú máa ká gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti ń bá bọ̀ láti ẹ̀yìn wá. Lọ́jọ́ àdìjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run á tẹ̀síwájú lórí ẹ̀. Ó tá a bá gbìn báyìí ó náà kú la máa ká. Kò sẹ́ni tó bí á gbìn ẹ̀fọ́ tí ó já àlùbọ́sà ń bẹ̀. Tó o bá gbìn ìrèké náà ní wàá ká o lè gbìn ìrèké kò ní iṣu ló fẹ́ wà ń bẹ̀. Tó o bá gbìn ànàmọ́ tó ní oníkókò ló fẹ́ wú mẹ́ kó pọ́ kó ṣẹ́ṣẹ́ o. Tó o bá gbìn báyìí náà ló máa ká. Ó tí bàbá wa Pastor Adeboye ó tí wọ́n gbìn náà ni wọ́n ká lórí ètò yìí lónìí. That's why I dedicate this program, today's program, to God in his life. Yes, nítorí pé ẹ bá wò lágbára Ọlọ́run rí nínú program wa yìí náà ni ó ní ibìkan tí mo ti kọ́ ń bẹ̀. Ọlọ́run Adébóyè tó ń ṣe bẹ́bẹ́, Ọlọ́run Akíndayọ̀ mi ń ṣe bẹ́bẹ́, tètè dá mi lóhùn ọjọ́ ń lọ. Ọlọ́run Adébóyè tó ń ṣe bẹ́bẹ́, Ọlọ́run Adébóyè tó ń ṣe bẹ́bẹ́, Ọlọ́run Akíndayọ̀ mi ń ṣe bẹ́bẹ́, torí tètè dá mi lóhùn ọjọ́ ń lọ. Ọlọ́run Adébóyè tó ń ṣe bẹ́bẹ́. Mo kọ orin yẹn kí ni ìdí tí mo fi kọ orin yìí ní àkókò tá a sọ nípa rẹ̀ yìí. Èmi tẹ́ ń wò yìí ọmọ yín yìí evangelist náà ni mí. Mo máa ń ṣe evangelism káàkiri, mo dẹ̀ máa ń rìn káàkiri. To the glory of God, I've been privileged to be one of the inner jacket security for our father in the Lord, Pastor E.A. Adeboye. I was in the sanctuary and the parish called Strong Tower Sanctuary, Ojota, under the calling of our father, Pastor Maduka, and Pastor Edopolo, and Pastor J.T. Kalejaye. So I was, by the grace of God, privileged to be first set who are selected to be inner jacket security to our father in the Lord then. So, ṣùgbọ́n nígbà tí ìjì yìí dé tó lágbára díẹ̀, mo máa fẹ́ ti gbọ́n tọ̀mí díẹ̀, mo máa fẹ́ sẹ̀rìn sí evangelism ni. Mo máa fẹ́ sẹ̀rìn sí evangelism. Ẹ̀sán àti náà ti Pastor Maduka, gbogbo wa pátápátá lè dẹ̀mọ́ Pastor J.T. Kalejaye. So, mo máa fẹ́ sẹ̀rìn sí evangelism ni. Ọjọ́ yẹn mo wá rìn láti Ọjọ́ta lọ sí camp. Bí mo ṣe máa ń fẹsẹ̀ mìíràn náà ni ẹ̀yin ará lé ẹ mọ̀ pé oṣù ọ̀sá ìwọ fẹsẹ̀ rìn láti Ọjọ́ta lọ camp. Bẹ́ẹ̀ ni mo fi ẹsẹ̀ rìn láti Ọjọ́ta lọ sí Redeem camp. Ọjọ́ yìí ó ti wá rẹ̀ mí, mo wá lọ síbi general toilet, general restroom. Mo wá lọ síbẹ̀, mo wá jókòó sí ẹnu rẹ̀ ẹ̀kọ́ general restroom yẹn ó wà lẹ́yìn auditorium gangan nígbà yẹn kò ń ṣe àwọn auditorium tá ń lò sí yìí o. So mo wá jókòó síbẹ̀, ó ti rẹ̀ mí, mo wá na ẹsẹ̀ mi, mo ń gbọ́ wàásù bàbá wa lọ́wọ́. Because I didn't Baba the Lord said I should tell somebody here, you are hearing me, but you are fed up, you are tired. But the Lord said, go ahead and do what I ask you to do. Testimony will follow it. I will not do anything again. Mo fẹsẹ̀rìn, mo ṣe evangelist, don't know about to fẹsẹ̀rìn, mi fẹsẹ̀rìn mọ́. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn, bí mo ṣe ń lọlé, lẹ́mí yẹn sọ pé bàbá ń bẹ̀ sọ̀rọ̀ ló fẹsẹ̀ rìn mọ́ pé tó mi lè ṣe máa tún máa fẹsẹ̀ rìn láti Ṣàngó lọ sóṣòdì. Mo ní mo ti ń rìn ó ti sú mi, Ọlọ́run
ṣèrànlọ́wọ́ fún mi tó bá ti ṣèrànlọ́wọ́ màá wọ mọ́tò màmá mo bá fẹsẹ̀ rìn lọ́jọ́ yẹn nígbà tílẹ̀ mọ́ gbọ́ mi you have to be in this program. I don't know why God is going to use this program mightily to transform some destiny. Amen. I am a testimony to what God has done through our Father in the Lord. Mo dé number 34 Agesin Street ní mọ́ṣáláṣí lẹ́kọ̀ọ́ lọ́run ní Nàìjíríà. Àárọ̀ ọjọ́ kejì mo bá gbéra mo bá fẹsẹ̀ rìn lọ sí Alákùkọ. Mo bá bẹ̀rẹ̀ sí tún fẹsẹ̀ rìn mi lọ sí Òṣòdì. Mo tún wàásù mi lọ. Mo dé Òṣòdì mo ń wàásù padà bọ̀. Nígbà tá a bá kọjá ilé epo ní àtàwà kọjá Yànàpájà tá a da free báyìí ilé epo kan wà bàdé other side báyìí tí ẹ bá ń bọ̀ ó wà bàdé left. Mo bá yà sí ilé epo yẹn mo ní jókòó díẹ̀ pé ó ti rẹ̀ mí. Mo wá sọ pé ìwọ Ọlọ́run tí ìbá ṣe torí mo ti determine pé mi ṣe evangelism mọ́ ṣùgbọ́n Ọlọ́run wá sọ túrú bàbá pé tẹ̀síwájú ìkankan wà nínú ẹ̀fọ́ ẹsẹ̀ ìwọ Ọlọ́run mo gbọ́rọ̀ sí bàbá lẹ́nu ni o àti ìwọ Ọlọ́run tó dé kan sọ fún mi lọ́la mi ìṣẹ́jẹrẹ mọ́ níyà olóúnjẹ ẹ bá ní evangelist ẹgbà 100 naira yìí ẹ fi ra nǹkan kẹjẹ wọn rí pé tired mo ní bẹ́ẹ̀ ni ó bá tún bu oúnjẹ fún mi mo jẹ mo bá cross other side pé bí pé mo fẹ́ wọ mọ́tò wọ́n ní ẹ má fẹsẹ̀ ẹ wọ mọ́tò mo ṣe níbi ìtàgbé wá ní cross other side ibi kan tá ti ń ta pákó wà mẹ́ báyìí bí mọ́tò yẹn ṣe dúró báyìí tí wọ́n ṣe bí pé àwọn fẹ́ gbèrò ṣe àwọn pé mọ́tò yẹn ti blọ́ọ̀kì èmi àti ìyá olóúnjẹ mo ṣe sáwọ nù bí pákó nìyẹn tí mo sáwọ bí pákó mi ra fẹsẹ̀ mi dé oṣù dìbò odidi 100 naira èmi nìkan tán yẹn 100 naira kí wọ́n máa wọ mọ́tò ayé mi ò ní bàjẹ́ èmi nínú uncompleted video tí mò ń gbé ìrọ̀ o uncompleted video tí mò ń gbé màá tẹ̀ tí ń rí nǹkan fi jẹun yàtọ̀ síra wọn. mo mọ̀ dé uncompleted video yìí gbogbo ẹ̀jẹ̀ bá mọ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa ẹ̀ mọ̀ ibi tí mo sọ yìí number 34 Agesin Street Agesin Jarifa Street ní mọ́ṣáláṣí Alákùkọ lọ́hùn ní Nàìjíríà mo ṣe débẹ̀ tilẹ̀ sú mo bá ní kí n lọ oúnjẹ lẹ́mí ẹ̀ ní o gbọ́dọ̀ jẹun o gbọ́dọ̀ fi owó yẹ oúnjẹ gàrí tó kù yẹn lọ mú tó bá ti di lọ́la 100 naira yẹn fi ẹsẹ̀ rìn lọ sí Ṣàngó kó lọ wọ man transit kó lọ wàásù olúwa tí mo ti rò pé 100 naira yìí máa tún jẹun tó ní tẹ̀sí tó yàtọ̀ gbọ́ mi ẹ̀sà àwọn èèyàn tún gbé dá àwọn èèyàn láti wà mí program you have to be there. Your destiny is going to be transformed. I trust God in this life. I trust God that called him. I have a testimony for what God has been doing through our Father and the Lord Pastor E.A. Adeboye. Bí mo ṣe wọnú máa transit yìí and driver lọ́jọ́ yẹn lónà lọ́hùn wọ́n pè ní Adébáyọ̀. I remember the name very clearly. Adébáyọ̀ lórúkọ driver yẹn. Mo bá dẹ̀ jókòó síbi ẹmọ mass transit tán náà Òṣòdì má dẹ̀ jókòó síbi entrance yẹn má lẹ̀ ṣe ń lọ ní driver ní tọ̀dọ̀tọ̀ ní mo ṣe dìde pé praise the Lord ó ní ẹni sùúrù kẹtọ́ wàásù sówó mọ́tò yìí sówà lọ́wọ́ yín ẹ má tẹ̀wọ́ kẹ má tẹ̀kọ́ tẹ̀kọ́ ẹ wá wàásù bí mo dẹ̀ tọwọ́ bá kú 100 naira ní n bá sanwó ó ní òkè ẹlẹ́mọ̀sán wàásù yín lọ mo bá bẹ̀rẹ̀ sí wàásù mo wàásù láti Òṣòdì gbogbo láti Ṣàngó àwọn tó yẹ kó bọ́lẹ̀ ní Yànàpájà tó yẹ kó bọ́lẹ̀ ní Ìkẹjà lọ́nà gbogbo àwọn tó yẹ kó ti bọ́lẹ̀ wọn ò lè bọ́lẹ̀ mọ́ torí ọ̀rọ̀ yẹn ṣe kí ni ó ti wá wọ̀ wọ́n lára nígbà tá a dé Ládìpọ̀ ilé epo kan wà bàdé right báyìí ni kọ̀dọ́tọ̀ wọn ni gbogbo ẹni dọ́rọ̀bà ni kò sẹ́ni tó ń bọ́lẹ̀ látẹ̀kẹ́ gbogbo àwọn tó náà fẹ́ bọ́lẹ̀ kí ni kọ̀dọ́tọ̀ ni kò sẹ́ni tó lè bọ́lẹ̀ ẹ bá gbọ́ ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu bàbá yìí ní dọ́rọ̀bà ni so òun kàn ń lù sí tóun ni òun kàn wà mọ́tò lọ ẹ̀yìn gbọ́ ọ̀rọ̀ ìyẹn bá wọlé epo yẹn mo rò pé àwọn èèyàn fẹ́ bọ́lẹ̀ ni n bá dákẹ́ ó ní ẹ mọ́ dákẹ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ tí ò sẹ́ni bọ́lẹ̀ láti Òṣòdì láti Ṣàngó èmi náà fẹ́ gbọ́ ní bá wàásù parí o nígbà táwọn èèyàn máa bọ́lẹ̀ inú mọ́tò owó tán fún mi lọ́dún náà lọ́hùn ó jẹ́ bí 8,000 plus èmi nìkan fẹ́ yẹn làlájì kan bá bọ́lẹ̀ ó ní I want to have your phone number gbogbo àwọn tó ti ń wàásù látijọ́ yìí ní tó sọ lónìí yìí ṣe ló dàbí pé mi gbọ́ rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ èmi ló ń bá wí mo ní mi ní phone number alájì ẹ bá fún mi ní fóònù ẹ̀ ó ní tóun bá ti ń bọ̀ òun á pe nọ́mbà yẹn kí n gbé gbogbo àwọn tó bá ti ń pè kí n sọ pé kán pè lálẹ́ tóun bá ti gbé pé òun á sọ bí tóun bá ti pàdé mi gbogbo ẹni tí ń gbọ́ mi lára nínú ilé lónìí pásítọ̀ kan wà nínú mọ́tò yẹn lọ́jọ́ yẹn wọ́n pè ní pásítọ̀ Rótìmí Sóbíyè òun ni Paris pásítọ̀ mega parish ó wà ní Máfolúkù
mega parish tó wà ní Máfòlùkù ti Redeemed Christian of God mega parish tó wà ní Máfòlùkù olówó àánú mọ́tò yẹn lọ́dún náà táwọn tó mọ̀ sọ yìí lọ́dún náà lọ́hùn gbogbo ìgbà tí mo sọ yẹn yára lé uncompleted building ni mo máa ń gbé ṣùgbọ́n Ọlọ́run sọ látẹnu bàbá wa pé májò rẹ̀ ó tẹ̀síwájú nǹkan kan wà nínú ẹ̀ fún ọ lónìí ìwàásù nú bọ́ọ̀sì man transit yẹn òun ló gbé mi débi tí mo dé lónìí. Hallelujah. So I can testify to God that called our father and the Lord Pastor Enoch Adejare Adeboye, the general overseer of the Redeemed Christian Church of God. I'm proud to say, I can proudly say that God is in him. Àwọn tó jẹ́ bàbá fún mi gan lè sọ ohun tó lọ. That's why tí mo fi release orin yẹn pé Ọlọ́run Adébóyè tó ń ṣe bẹbẹ ó tún ti dé Houston lẹ́ẹ̀kan sí ó tún fẹ́ ṣe bẹbẹ Bẹ́ẹ̀ni. ní Houston báyìí o. Ní 1982. Bẹ́ẹ̀ni. Músíkì kan. Ó dé stage kan wọ́n announce wọ́n ní tó. Ó ti dákẹ́ o tó. Bàbá ń wàásù wọ́n wà dání let's pray wọ́n pray wọ́n wá síbi tán tẹ́ mi sí. Bàbá lay hands sí ikùn yìí. Ó ń gbóná dandandandan. Mo ti gba healing mi o. Gbogbo ẹ̀kọ́ pátá la fọ̀ mí ti dájú. Tó so ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Gbogbo tí ó di wa Bíbélì sì sọ nínú ìwé tó ògbóni fọlọ́run Bíbélì sì sọ nínú ìwé Mátíù orí kẹwàá ẹsẹ̀ karùn-ún ó ní ẹ jáde lọ ẹ lọ wàásù Ọlọ́run ti pè bàbá wa báyìí wọ́n ti jáde wá sí Houston báyìí wọ́n ti rán Ọlọ́run ti rán wọn wá sí Houston Texas ìwọ tí o ti láǹfààní láti lọ sí káàmpù ní Dallas àbọ̀ tí lọ láǹfààní láti lọ sí káàmpù láti lọ sí Redeemed camp or any headquarter ní Nàìjíríà you don't need to travel and look for money to travel. It is time to come over here. You can come over here. Mabo, what's it? Houston, be all those people you are outside the standards, you are outside Houston. You can come. I can testify to you how God is using our father, Pastor E.A. Adeboye, and how God is going to use him mightily. So, Kato Adeboye lónìí, Pastor Kunle, kini àfojúsùn àwọn èèyàn kí lẹ rò pé káwọn èèyàn máa fojúsùn kí ni nǹkan tí àwọn kan wọlé rò pé ó ṣeéṣe kán bá pàdé expect miracle deliverance and an instant answer to your request. torí bẹ́ẹ̀ á gbóhùn àdúrà sókè ibi tí a bá ti sọ wípé anywhere they say let the fire fall come and experience the presence of Almighty God. We have experienced it before. It has happened before and it's still happening, and that day is going to be a special day in my life. What about you? I believe so. It's going to be a great day for every one of us in this instant. Many people are going to be there. Many people, they are going to be there. So you too, we are expecting you. We are waiting for you. Make sure you don't miss this opportunity. Opportunity comes once in life. Once you miss it, I don't pray. I don't pray you miss it. I won't miss it. I will not miss it. I won't miss it. So this is what we are saying before I go for today. Yes, be there. Next week, 21st. That is next week Wednesday. Next week Wednesday, 21st of March 2018. Let the fire fall. The program starts 6 o'clock in the evening. When the Bible said let the fire fall, in the day of the apostle, in the day of the Pentecost, the Bible said the fire fall. The Spirit of God split himself in form of fire, and it fall on people. There was deliverance, there are release of gift and prophet. See, that when there is topic, this topic is a mighty topic. It is a when fire fall, the darkness will be exposed. Exactly. Secret will be open. Àṣírí òkùnkùn ayé rẹ̀ máa tú. Sọ́ni tó ti náwó lẹ́lẹ́ni títí tí owó yẹn ò ṣiṣẹ́ yẹn máa bọ̀ ní programu yẹn. Wàá rí i pé Ọlọ́run sì ń ṣiṣẹ́ bíi ti gbani. Ẹ mọ̀ pé ètò yìí ètò kìrìsìtẹ́nì gbani ni. Mo lè sọ fún ọ, mo gbẹ́jú rí agbára Ọlọ́run ni. Òun náà ni mo ṣe lè dúró nínú programu yìí láti kéde ìpè àti iṣẹ́ ìránṣẹ́ bàbá wa Olúwa Pastor Enoch Adeboye Adejade. Come this coming Wednesday, 21st of March. Even if you have never been in any crusade before, try and don't make miss this one. Try and make don't this one. miss this one. Yes. It's going to bless you. You are going to hear the address on the advert. Yes, you are going to hear the address on the advert once again.
it is going to be very powerful program in the name of Jesus. Amen. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ ṣé gan pé a pè yín ẹ tún jẹ́ wa. Ẹ̀yin náà ṣe ó dẹ̀ dá wa lójú pé bàbá tún pè yín ẹ tún máa jẹ́ wa. Anytime. Tó ẹ ṣé. Tó orúkọ tèmi ni Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́ tí ìjọ Mercy of Christ Development Ministry tó wà ní 873 Dulles Avenue Suite A Stafford Texas 77477 Mercy of Christ Development Ministry tó wà ní 873 Dulles Avenue Suite A Stafford Texas 77477 ẹ pàdé wa ní ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run mo kí amójú ẹ̀rọ mi sister mi dáadáa ní àwọn náà ní gbogbo ìgbà sister Bánkẹ́ náà lórúkọ wọn jẹ́ mo kí yín ẹwà yín ọmọ dọ́sí náà ní Ọlọ́run á máa bá mi gbé yín ga ẹ̀rí náà ni ó mọ̀ jẹ́ tiyín bẹ́ẹ̀ ni ọdún yìí ọdún ògo ọdún fihàn ọdún ìṣeré ọdún àlùyọ náà ni ó kù máa jẹ́ fún yín lágbára tó lọ́rùn òpẹ́ ògo tó mo dẹ̀ kí bàbá wa pátápátá olùdarí iléeṣẹ́ ABN television mo kí yín o bàbá wa Arówólò mo kí yín Ọlọ́run àwọn bá aróyìn lágbára iléeṣẹ́ yóò mọ̀ dàgbà sí yóò mọ̀ gbòòrò sí yóò mọ̀ lọ sókè sí ni pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni tó o náà ni mo fi ń ṣe ìlọ ẹ má gbàgbé o this program is a wonderful program, a program you must not miss. Yes, I dedicate this program for today for our Father in the Lord. So you want us to help you to advertise your program. Maybe you have a revival, you have a whatever. You can contact us on 8. You can contact my phone number at any time on 346-971-1877 +1 346-971-1877. Join us next week, Wednesday. God bless you. Amen. Lord, send the rain. Pour out your spirit. Let the fire fall. Heal us one and all. Fall fresh on me. Lord, send the rain. Pour out your spirit. Let the fire fall. Heal us one and all. Fall fresh on me. Lord, send the rain. Pour out your spirit. Let the fire fall. Heal us one and all. Fall fresh on me. Let the fire fall.